Ah, mo kí gbogbo ọmọ Ọlọ́run jákèjádò àgbáńláyé. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ èmi Prophet Dr. Salau Paul Ayanfejesu. Mo kí gbogbo ẹ̀yin ìjẹ̀ka tẹ́jẹ̀ká ṣó bọ́ lọ́rùn. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń pè fún consultation wa fáwọn onírúurú iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu tẹ́ ń rà látara àwọn product tí a tọwọ́ èmi Prophet Dr. Salau Paul Ayanfejesu ṣe fáwọn èrò ẹ̀rí àtàwọn testimony tẹ́ ẹ̀ nínà. Mo gbàdúrà lórúkọ Jésù tèmi tí àjọ rí ànúgbà a ó sì jọ ṣe rere o. Ìmọ̀ta ìmọ̀ Sàtáánì kì yóò jọ lé mi lórí, kì yóò jọ lé yín lórí o lórúkọ Jésù. Orú ọ̀fà ilé ibi tá a ti bí mi, ìwọ ọmọ ológo wo ló ń gbé létò ṣàmì lórúkọ Jésù, ó bá iná jáde lórúkọ Jésù. Bí o bá ní nǹkan kan tó ń là kọjá tó ti ń kọjá òye àtọgbọ́n orí rẹ, o wá ń wá solution sọ́nà àbáyọ ogun ọdún pípẹ́ tó ń là kọjá, ò ń wá wòlíì tó lè bá ẹ káṣọ lójú eégún, ò ń wá wòlíì tó lè sọ àṣírí ogun ayé rẹ fún ọ, tó lè túṣu dé ìsàlẹ̀ ìkòkò, wòlíì tá máa sọ̀rọ̀ tó máa dárúkọ àwọn ènìyàn tó ń bẹ nídìí ìṣòro ayé rẹ. Gbọ́ mi, èmi wòlíì Prophet Dr. Salau Paul Ayanfejesu ọgàn tó pè, èmi ọgàn kò pè fún consultation, fún ìṣọ̀nà. Ọ̀pọ̀gọ̀wọ̀ ènìyàn ló ní ẹ̀rí tí wọ́n ní testimony. Are you searching for the power of God, true worship, miracle, and transformation? Then your time has come. Welcome to Anointing of Grace International Church, a place where lives are changed by the power of Jesus. The Spirit of the Lord is upon me. Luke chapter 4, verse 18. Join us every week at our church in Iyanologbo for powerful services filled with prayer, deliverance, healing, prophetic encounter, and the undiluted word of God. Our weekly services days every Sunday 9 a.m. to 11 a.m. every Tuesday 5 p.m. to 7 p.m. every Thursday 9 a.m. till 11 a.m. Come and experience the power of God, worship, miracle, and transformation. Location CDA Hall, Adebayo Street, Iyanologbo, Ogun State, Abule Oke, under the anointing of our Father in the Lord, Prophet Dr. Salau Paul Ayanfejesu, General Overseer. For prayers and enquiries, call +234 70 6363 2672. Another number +234 91 37 54 3003. As you come, you are blessed. Mo ṣọ́yàn fún yàn kan lánàá, ó jẹ́ bẹ̀rẹ̀ sí ní ké lórí fóònù sá. Nígbà tí mo tú àwọn àṣírí ogun ayé ẹ̀, èlò wá lówó ìṣọ́nà mi tí mo sọ yìí, 5,000 péré ni owó ìdá nǹkan, owó ìdẹ́kọ̀mù, just 5,000 naira. 5,000 péré ni. Mo máa tú kí ni àṣírí ogun ayé rẹ, kí jẹ́ ní solution sí ogun ọjọ́ pípẹ́ tó ti ń là kọjá yẹn. Lórúkọ Jésù tọ̀dọ̀ tèmi tí a jọ rí ànúgbà a ó sì jọ ṣe rere lórúkọ Jésù. Láì dènà pẹnu, ẹ jẹ́ kí n sáré wọnú free spiritual recipe tí mo ti torí rẹ̀ wá sórí ètò ní òní. Bóyá èèyàn ò lè jẹun, ẹnu ò ṣí, bóyá ẹni tó ní ibà tàbí tó ní typhoid tàbí ẹni tí máa jata mú lẹ́nu. Wọ́n máa ń pe ewé kan ní ewé ewúro. Ewé ewúro yìí ó máa lọ já, ó máa jẹ́ ní tútù.
ó lè jẹ́ ní tútù, ó lè sè é ní ọbẹ̀, kó bá sè é lọ́bẹ̀, kó bá fi ro ẹ̀fọ́ gidi, kó fi fùfú tàbí àmàlà jẹ káì. Tó bá ti jẹ ewúro rẹ̀ tán, ẹnu àṣí gbogbo oúnjẹ pátá ló máa lè jẹ. Free special recipe tí mo mú wá nìyí. Yorùbá ní àṣírí o, Yorùbá láṣírí o. Wọ́n wá dín pé wá kún kó wá jẹun, olókùnrùn aláìsàn. Ó wá lóhùn ò lè jẹun, òun ò lè ṣe gbá, òun ò lè ṣàwò. Ẹ bọ́ sínú igbó, ẹ jẹ́wé ewúro, ẹ bomi kẹ́ ẹ ṣàn, ẹ mú lé lọ́wọ́ kẹ́ ní kó máa rùn, kó máa jẹ káìkáì, káìkáì. Á gbádùn, á jẹun. Lórúkọ Jésù tèmi tí a jọ rí àánú gbà, a ó sì jọ ṣe rere. Ọ̀fà lé mi, ọ̀fà lé rẹ, lórúkọ Jésù ọ̀hún kó bá wí o, lórúkọ Jésù. Are you searching for the power of God, true worship, miracle, and transformation? Then your time has come. Welcome to Anointing of Grace International Church, a place where lives are changed by the power of Jesus. The Spirit of the Lord is upon me. Luke chapter 4, verse 18. Join us every week at our church in Iyanologbo for powerful services filled with prayer, deliverance, healing, prophetic encounter, and the undiluted word of God. Our weekly services days every Sunday 9 a.m. till 11 a.m. every Tuesday 5 p.m. till 7 p.m. every Thursday 9 a.m. till 11 a.m. Come and experience the power of God, worship, miracle, and transformation. Location CDA Hall, Adebayo Street, Iyanologbo, Ogun State, Abule Oke. Under the anointing of our Father in the Lord, Prophet Dr. Salau Paul Ayanfejesu, General Overseer. For prayers and enquiries, call +234 706363 2672. Another number +234 91 37 54 30 is 03. As you come, you are blessed.